Aláàjì náà lẹ́mùsì àwọn náà gbogbo ẹni. Olórí ni ẹ fún báyìí. Ẹ̀yin lè kalẹ̀ àpẹ́lá àtàwọn ọ̀dọ́. Ẹ̀yin lè kalẹ̀ sókè àgbà. Olórí ni ẹ fún báyìí láti. Olórí ni ẹ fún báyìí jọ. Ẹgbẹ́ àtẹnudẹ ló ń bá wọn. Ṣé kò wá kú lóko ẹ̀rú ni? Ọmọ aláṣọ àwọn àkìsà ó tún fẹ́ yìí. Ọmọ ẹlẹ́ran wá ń tẹ̀ gbogbo tó dùn. Freedom! Sunday,
àdúgbò gbogbo. Sunday ọ̀sán nínú ètò ayé máa tọ̀ ayé máa tọ̀ wá. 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 We need that freedom. National anthem, nígbà abẹ́ka national anthem ilẹ̀ òfin àbáyé. Ṣọlá 1, 2, 3. Iṣẹ́ wa kò lẹ́wà, orílẹ̀ ibi wa, àgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní ìbẹ̀rù, bàjẹ́bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fàjọlá. Ìṣọ̀kan àtòmìnira wa ní ẹ̀jẹ̀ ká máa lè bá. Tẹ̀síwájú tọ̀pọ̀ ire àtòlùdọ̀dà. Ìdè òdìbò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ ogun adúláwọ̀. Yorùbá nation. Ó lè gbogbo wa àti ṣe ní àti gbogbo ó lè ní á. Yorùbá nation, gbogbo wa àti ṣe yóò lè onírọ̀ ni wọ́n máa lọ. Yorùbá Nàìjíríà, Yorùbá lọ.
ẹ wá kà lé. Buhari lórí irọ́, Ṣèyí Mákindé lórí irọ́. Tó dàpọ̀ láti mú èkó yìí láti mú ojú máwòrán yín. Èní ní ọjọ́ kẹwàá nínú oṣù kẹrin ọdún 2021. Kò gbà pé àwọn sí lórílẹ̀‐èdè yìí mọ́. Àwọn ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Oko ẹrú yìí tó gẹ́. Orílẹ̀‐èdè tí gbogbo nǹkan ti ń lórí irọ́. We need freedom. Enough of scam. Enough is enough.